gbogbo wa pata la ni iriri gbogbo eyan lo fe laju mu ki gbogbo wa pata pata iriri baba agbalagba kan ni mo ni ki sare si e pelu gbogbo wa to je wi pe baba yi won lo tin tiraka latojo pupe wi pe ile to n tira lati gba ewe o fe ko o fe ko titori baba fe ko ile baba n fe bi panu oni baba yi o le ma je o ju onje kan lojo sori baba fe kole an bere si ni save owo won lo ma da sori ile yi gbogbo eyan lo nufe mi olohun lo n kole fe da iriri baba yi o wa toshi nigba ti won salaye fun mi mo ro gbogbo wa patapata e jeun sinu yin olohun lo n be da kole tolohun ba ti ko ile kiko mo eda ko si bo se le leto olohun wa se lona irorun fe da won ni baba yi awon omo to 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 bi agbara lo fi n toju won won nitori baba yi pe ko to ma rin awon omo e kere baba yi won lo ti over 60 years mo so omo kekere mo mo n ro gbogbo eyan lolufe mi e jeun sinu yin tolohun ba ti so wipe e kole kò sí nǹkan tó máa dí ẹ̀dá lọ́wọ́ bàbá yìí wọ́n ló bẹ̀rẹ̀ sí ní fi ebi panú agbára ló fi ń tọ́jú àwọn ọmọ ló fi ń tọ́ wọn torí bàbá ti dàgbà ìgbà tí bàbá yìí tán ni bàbá yìí máa kú òyì náà ló kọ́ bàbá yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwọn èèyàn máa ń nọ́tìsì ọ̀rọ̀ gbogbo wa pátápátá wọ́n ní ebi ló pa kú nítorí bàbá fẹ́ kọ́lé nítorí bàbá fẹ́ kọ́lé bàbá ò kì í jẹun sínú ẹ̀ ẹ wo àwọn ọmọ tí bàbá dá sílẹ̀ àwọn ọmọ yẹn kéré tó wọ́n ní bàbá yẹn ní late marriage ìyàwó àtọmọ kò séèyàn mọ́ sí àfọlọ́run ọba bàbá yẹn ti dàgbà wọ́n ní kò ń jẹun òun ló jẹ́ kó yìí kan bí irọ́ ni bí òótọ́ ṣùgbọ́n táwọn èèyàn bá rí wọn lè sọ mo ro gbogbo eyan lolufe mi e jeun sinu yin o e jeun lasiko te ba ti ri e ma so wipe mo fe raso mo fe sralẹ mo fe kole looto owo dara keyan ma save owo sugbon e jeun sinu yin a ni kuku ojiji ile naa ti baba n ko baba o ti pari ile naa titi di bi a se so titi ki baba to jade laye inu ile uncompleted building ni wọn gbe baba lo tun lọ sí wọn sí gbogbo èèyàn olólùfẹ́ mi pátápátá mò ń rọ̀ yín ẹ jẹun sínú yín àní dààmú lọ́la ẹlẹ́dùnmáà rẹ̀.